Arẹ́gbẹ́ṣọlá ta tẹ́tẹ́ ni o kò sì jẹ́. Ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá múra láti bọ́gẹ̀ẹ́ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu jà. Nítorí ẹ̀ ló ṣe bọ́ sí gbangba tó sì sọ̀rọ̀. Ọ̀rọ̀ náà ya gbogbo èèyàn lẹ́nu. Ṣùgbọ́n bó bá ṣe pé wọ́n rọ̀rọ̀ náà lárótúnrò ni, wọ́n ó rí i pé ohun táwọn olóṣèlú máa ń ṣe gan-an l'Arẹ́gbẹ́ ṣe yìí. Arẹ́gbẹ́ṣọlá bú Tinubu. Ó lóun rò pé èèyàn gidi ni lòun ṣe ń tẹ̀lé, ṣùgbọ́n gbogbo bóun ṣe ń lékun sí i, ejò ló ń lé sóun. Ńgbà tágbàlagbà ọkùnrin bá wà tó tẹ̀lé nìkan fódìdí ọdún 23 tí ò rí i pé ẹni tóun ń tẹ̀lé náà kì í ṣe èèyàn gidi, tí ò rí i pé bóun ṣe ń lékun sí i, ejò ló ń lé sóun. Ẹ fura sírú àgbàlagbà bẹ́ẹ̀ o. Bí ó bá jẹ́ pé tó ń já lágàbàgebè tàbó pùrọ̀, a ṣe pé kò lọ́gbọ́n kankan lórí ni. Ṣùgbọ́n èyí ò lè sọ p'Arẹ́gbẹ́ ò lọ́gbọ́n lórí. Ká tú dànù. Arẹ́gbẹ́ tó tẹ̀lé nìkan títí tó fi kúrò nú ahéré tó ń gbé l'Álìmọ́ṣọ́, tó fi ń gbàdúgbò táwọn olówó kan ń dágbé ń Kẹjà, tó sì láwọn ilé ńláńlá míì káàkiri Èkó, tó tẹ̀lé nìkan títí tó fi dèrò Àbújá. Dájúdájú àgàbàgebè nìkan ló lè jẹ́ kó sọ pé òun kò mọ̀ pé tóun kì í ṣe èèyàn gidi. Lóòótọ́ ẹni tó ń sọ yìí lè má jẹ́ èèyàn gidi o, ṣùgbọ́n gbà kan ti wà tó jẹ́ gbogbo ohun tẹ́nì yìí ń ṣe wọ́n jọ ń ṣe é ni. Gbogbo ìwà tí kì í ṣèwà gidi títọ̀ ń hù wọ́n jọ ń hù ni. B'Aṣíwájú ti ń jálé onílé tó fi ń bọ tiẹ̀ lẹ́yìn, Arẹ́gbẹ́ lọ lọ́wọ́ ọ̀tún ọba tí wọ́n jọ ń fojú àwọn tí wọ́n bá fẹ́ dí wọn lọ́wọ́ rí màbo. B'Aṣíwájú ti ń ní kí wọ́n ba tẹlòmíì jẹ́ káwọn lè máa ga, kì í rẹ́lòmíì irú iṣẹ́ bẹ́ẹ̀ j'Arẹ́gbẹ́ lọ. Ẹnikẹ́ni tó bá sì fẹ́ sọ pé ohun tí Tinubu ń ṣe ò dáa, ìjà Arẹ́gbẹ́ ló ń wá yẹn. Báwo wá l'Arẹ́gbẹ́ ò sì sọ pé òun mọ̀ pé Tinubu kì í ṣe èèyàn gidi. Ó mọ̀mọ̀nà kà ẹ̀, ṣùgbọ́n nítorí pé ń bi ìbàjẹ́ yìí lòun náà ti ń jẹ, kò sọ̀rọ̀ síta ńgbà tó yẹ kó sọ̀rọ̀, kò wí kinní kan ńgbà tí wọ́n jọ ń ba tàwọn míì jẹ́ kiri. Ṣùgbọ́n kẹ́nikẹ́ni má jókòó síbì kan kó lóun ń gbèjà Tinubu. Báwo lẹ ṣe fẹ́ gbèjà Tinubu? Tàbí tẹ́ ẹ fẹ́ sọ pé nìkan dalẹ̀? Ṣé bí gbòkan náà lọ́dẹ wọn jọ ń dẹ? Iṣẹ́ tó k'Arẹ́gbẹ́ l'Arẹ́gbẹ́ ń ṣe, ọ̀nà tó gbé gbà náà lọmọkùnrin yìí ń gbà. Kò sí sóhun tuntun kan t'Arẹ́gbẹ́ ṣe tí kò ṣe pọ́wọ́ ọ̀gá ẹ̀ ló ti kọ̀. Bọ́rọ̀ sì ti dàbí ipò le tó yìí, kò lè pẹ́, kò sì lè jìnnà t'Arẹ́gbẹ́ ó padà sọ́dọ̀ ọ̀gá ẹ̀, tàbí tọ́gá rẹ̀ ó fà mọ́ra padà. Nítorí àwọn àṣírí burúkú tó wà lọ́wọ́ àwọn méjèèjì, bílẹ̀ gan-an bá gbọ́ yóò fẹ́ẹ̀ dàrú. Irú àwọn àṣírí bẹ́ẹ̀ kì í ṣohun táwọn aráàlú lè gbọ́ tí wọn ò ní jùkò fún gbogbo olóṣèlú tí wọ́n bá rí. Àwọn méjèèjì wọ́n sì jọ mọ̀ páwọn àwo bẹ́ẹ̀ kò gbọdọ̀ lù síta. Nítorí bẹ́ẹ̀ wọ́n ó parí ìjà náà ní kíákíá. Arẹ́gbẹ́ ṣọ̀gá ẹ̀, ó sì bá a wí. Ṣùgbọ́n kò tètè mọ̀ pọ́mọ òun ti dàgbà ju tèṣín lọ. Ohun tó sì jẹ́ k'Arẹ́gbẹ́ bojú wẹ̀yìn wò gẹ́ẹ́ nìyí. Ní báyìí ọ̀gá ti mọ̀ wọ ọmọọṣẹ́ àtijọ́, ọmọọṣẹ́ náà sì ti mọ̀ p'agbára ògo òun wà síbẹ̀. Irú ìjà bẹ́ẹ̀ kì í ṣòro láti parí. Aráàlú tí ò bá lo làákàyè, tí wọ́n ń dá sọ̀rọ̀ tí wọn ò mọwọ́ tí wọn ò mẹsẹ̀ rẹ̀ nìkan ni kí wọ́n yọ ọpọlọ wọn wò. Àbí wọ́n mọ b'Arẹ́gbẹ́ ṣe di gómìnà Ọ̀ṣun? Níbo wọ́n wà ńgbà tí Tinubu ń to gbogbo òwe náà jọ? Àbáwọn ti béèrè ńjọ́ kan pé kí ló dé tí Tinubu sọ ń gbangba pé bí wọ́n bá lóun kú, Arẹ́gbẹ́ ni kó kọ́kọ́ débẹ̀. Ọ̀rọ̀ tí wọ́n bá sì gbọ́ lẹ́nu ẹ̀ lọ̀rọ̀ gidi. Níbo lẹ́yìn sì wà ńgbà t'Arẹ́gbẹ́ ní lẹ́yìn Ọlọ́run, Tinubu ló kàn fóun? Kí wá lẹ́yìn dá sọ̀rọ̀ tẹ́ mọ̀ díẹ̀ sí? Ọ̀dàlẹ̀ l'Arẹ́gbẹ́, aláìmoore ni. Ṣẹ́yìn mọye èèyàn tóun àti Tinubu ti jọ dalẹ̀ wọn tẹ́lẹ̀ ni? Abẹ́ mọye àwọn tí wọ́n jọ ti pa sáyé kí wọ́n tó débi tí wọ́n wà. Bólóṣèlú ti rí nìyẹn. Ohun tó pa wọ́n pọ̀ náà ló máa tú wọn ká. Arẹ́gbẹ́ ò ṣe kinní kan tó burú. Ó ta tẹ́tẹ́ ni. Òun náà fẹ́ máa pàṣẹ ìpínlẹ̀ Ọ̀ṣun bí ọ̀gá rẹ̀ ti ń pàṣẹ ìpínlẹ̀ Èkó látogún ọdún sẹ́yìn, tó sì ń jẹ gbàlàmú bẹ̀ láì fi mùdùnmúdù bẹ̀ àwọn ọmọlẹ́yìn ẹ̀ gbogbo. Ṣé bóhun t'Arẹ́gbẹ́ náà fẹ́ ṣe nìyẹn? Ìyẹn ló ṣe ta tẹ́tẹ́ wò. Ṣùgbọ́n kò jẹ́.
kò sóhun méjì tó ń dájà sílẹ̀ ju owó ẹ̀yin aráàlú lọ, ṣùgbọ́n wọ́n ti ṣe tiyín mọ́ṣẹ́, owó yín ni wọ́n ń ná, ẹ̀yin náà lẹ̀ sì máa bára yín jà nítorí wọn. ọ̀nà dà kí wọ́n má pè yín lópònú àtàmọ̀kùn mẹ́kọ̀ọ́. ọlọ́run ò jẹ́ kí gbogbo mẹ̀kúnnù ilẹ̀ yìí gbọ́n, káyé àwọn ọmọ wa tó ń bọ̀ lẹ́yìn lè dà. ó ṣojú mi kò rò nìyẹn o nínú ìwé ìròyìn Aláròyé tó jáde lọ́sẹ̀ yìí.